bàbá ní lọ́kọ́dísánà ìlíbílà. ayakọ̀ ìrọ̀lẹ́ bari àti àìmọ̀ mi lè kó lè nà ṣe. àìbòlè àhòyòbò. lè kó lè nà ṣe àìbòlè àhòyòbò. kàlíkè sí mi kí o kà. àbíbí làmú yazal. yasikili kuluba. àbàtàn ọ̀nà ìmọ̀. ya sayyida thaqalaini. tọmọkànnàtà. wàmàkọ̀ọ́mà ìzè. sí àzìmọ̀. ya máa sàlákìtò. ajáwó wàsábìlà sallu alayhi. wàsálẹ̀mú tàṣílímà. sallu alayhi. wàsálẹ̀mú tàṣílímà. òkú sẹ́ni náà lórí jókòó tí ó ní kò mọ tó fẹ́ sọ nígbà tó fẹ́ ṣòfò. wàsálẹ̀mú tàṣílímà. ní ìjókòó yìí kan tó kọ́ kò sí ẹni náà tó ní kò mọ tó wù ní. wàsálẹ̀mú tàṣílímà. èmi kan mo ní àbá kó sákò padà. wàsálẹ̀mú tàṣílímà. máa ń ṣe mọ́dún yìí tán kí n tó fi máìkì lẹ̀ kò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀. àbá mi gbàrú kàlí àbá ọ̀rẹ́ wọn dàrú lónìí ni ní sọ̀rọ̀ mọ́ ni. bíbí làmú yazal. àwọn èmi àti ẹ dìde ẹ tún jókòó láyé mọ́. yàsẹ̀ yìí dá. sàkọlẹ̀ lè bó síta mọ̀kánà. bàbá àfáyà. sí àzìmọ̀. yàmọ̀ sàlákìtò. ẹ̀jẹ̀ wo wáṣẹ́bí làwọ̀. lásìpẹ́ mọ́ nìyẹn. wàsálẹ̀mú tàṣílímà. yàmọ̀ ni àrọ́ fúta. muhammadu abdulkabali. ọjọ́ mọ́ndé ìfọ́túbọ̀ wà lójoojú lọ́dọ̀ ọ̀bàyé fún wáàsí. ó sọ̀rọ̀ yẹn. alimarikasiya wàjà lálẹ́. kárí barakallahu fikum barakallahu fikum. tí àwọn Yorùbá bá ní ìrírí sí nìsọ̀nì lọ́dọ̀ owó iye ò bá ẹni tí ń kun sọ́lẹ̀ kò bá wí. ọ́fíìsà ẹ̀sùn mọ́tò sí. àwọn ọ̀rẹ́ wa bóun nìkan ṣe wá wí. ọ́fíìsà ẹ̀sùn mọ́tò sí. àwọn tí wọ́n wá gbádá láti Òṣogbo oníwòsàn wọn láti lè lọ. àfọwọ́yà inna salata. ala nabi inna salata. ala nabi àbá inna salata. àbá ẹlẹ́nu ẹ̀sẹ̀ sílẹ̀ tó bá fáìlì. kò sí fìlì jàrọ́. alimarikasiya. kọ́díkọ́ lára mọ́ká. yàwù yà limasaya. mobalika tààyà. sọ́lì àlàmù àfáyà. àlèrèsèrè. olùfi wúbi ìta. inna salata. inna salata. inna salata. má lọ bẹ̀ ẹ bàbá yẹn lẹ̀ ẹ bàbá yẹn lẹ̀ ẹ máa ná àbá yẹn lówó mọ́. ẹ má ná àbá yẹn lẹ̀ ẹ bàbá yẹn lẹ̀. ó yọ ẹ dẹ́kun ẹ wọlé.